iṣẹ́ ribiribiri ni àwọn Eco Club International ṣe ìdẹ́ṣẹ́ àkọ́kọ́ wọn rèé bí ọdún méjì náà mọ́ wá ṣe ní Nàìjíríà wọ́n ti dé látijọ́ ìtàn tí ń lọ káàkiri àwọn ìlú tó ń fáwọn ní ètò ìlera ọ̀fẹ́ tó ń dẹ̀ ṣe surgery fún ọmọ mi tó yẹ kán ṣe surgery fún so mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ wọn tàyà tó bá wà ń sọ̀rọ̀ lẹ́yìn náà a tó rí pé wọ́n ti kó àwọn medical equipment wá sí sọ̀lọ̀ tí wọ́n tún fi ran ìjọba ìpínlẹ̀ Èkó lọ́wọ́ a dẹ̀ gbàdúrà pé ọlọ́run á máa bù sápò wọn owó tó ń dẹ̀ ń ṣe lé ni wọ́n ní yín ni yín ni ká lè ṣe mí ni so gbogbo àwọn aláìlú àti ẹ̀rí ń bí náà ti kópa kan àbí kejì nínú ìlọsíwájú ẹgbẹ́ Eco Club International irú èmi sì nǹkan tí èmi ṣe fún wọn ni pé ilé tí gọ́ọ̀mẹ̀ntì kọ́ sọ́dọ̀ mi ní òde ayẹyẹdẹlú tó jẹ́ Lagos State Housing Estate abájọba sọ̀rọ̀ wọ́n dẹ̀ fún wọn ní 40 flats níbẹ̀ tí wọ́n rà tí wọ́n náà máa bá a gbé ní ibẹ̀ ìyẹn ló deserve award tèmi tán fún mi ní èyí bẹ́ẹ̀ náà ni àwọn bàbá náà orú ẹrù tí wọ́n máa kọ́ látòkè òkun bí àwọn equipment ọ̀dọ̀ bàbá alápá náà máa láǹdẹ̀ sí torí wọ́n ní support níbẹ̀ so orú ọkùnrin yẹn náà tó rí ẹ̀ recognize bàbá tó dẹ̀ jẹ́ bàbá eléjì ni ó ti wà pẹ̀lú wọn for over 20 years káàtì ẹ̀ tó sọ pé àjọba ni bàbá ti wà pẹ̀lú wọn so náà ni bàbá náà ṣe merit ẹ̀ so pẹ̀lú gbogbo àwọn èèyàn ẹ rí pé àwọn èèyàn tó fún ní award wọn merit ẹ̀ kì í kọ́kàn fún èèyàn ní award anyhow so mo kí wọn kú wọn kúṣẹ́ olúwa wà pẹ̀lú wọn.